Ilé-iṣẹ́ ààrẹ fèsì sí ìròyìn tó ní Tinubu ti dá sọ́bsidì orí epo padà láti lè paná ìwọ́de tó ń bọ̀. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti fèsì sí àhesọ ọ̀rọ̀ kan tó lu orí ìtàkùn ayélujára pa wípé Ààrẹ Bọ́lá Tinubu ti dá owó ìrànwọ́ orí epo bẹntiró àti tàríìfù owó iná padà láti lè dá ìfẹ̀hónúhàn táwọn ọ̀dọ́ ń gbèrò láti ṣe dúró. Àmọ́ olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ti sọ pé ìròyìn òfegè ni àtẹ̀jáde náà. Àtẹ̀jáde náà, èyí tí wọ́n pè ní ọ̀rọ̀ ààrẹ sí aráàlú, ṣàlàyé pé Tinubu lòun ṣetán láti gbé àwọn ìgbésẹ̀ ńlá kan tí yóò mú àdínkù bá ètò ìnáwó ìjọba látàrí bí nǹkan ò ṣe fararọ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí. Àtẹ̀jáde ọ̀hún sọ pé Tinubu ṣetán láti mú àdínkù ìdajì bá owó oṣù àtàwọn àjẹmọ́nú rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Bákan náà ni Tinubu tún ké pe igbákejì ààrẹ ilé aṣòfin àgbà l'Àbújá àti gbogbo àwọn tó dipò ńláńlá mú láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Àtẹ̀jáde náà tún sọ pé kò ní sí ọ́fíìsì aya ààrẹ mọ́ láti túbọ̀ mú àdínkù bá ètò ìnáwó sí. Nínú ọ̀rọ̀ rẹ̀, olùdámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ṣàlàyé pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ìròyìn náà. Ọ̀nànúgà sọ pé káwọn ọmọ Nàìjíríà kọ etí ikún sí àtẹ̀jáde ọ̀hún tí wọ́n pè ní ọ̀rọ̀ ààrẹ sí aráàlú. Irọ́ funfun báláú ni iṣẹ́ ọwọ́ àwọn tí wọ́n fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ ní Nàìjíríà ní eléyìí. Ààrẹ Tinubu kò tíì sọ̀rọ̀ kankan. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwà láti ìkànnì Jígí Alára. Ká fi ire pàdé o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.